kẹ́rí ojúsàájú ó ti pọ̀jù fún wa ní Nàìjíríà yìí torí anytime tí ọ̀rọ̀ Regina Daniels bá ti ń trend by làwọn èèyàn máa bu nítorí pé ó fẹ́ àgbàlagbà but àwọn èèyàn tí wọ́n ń bu yìí náà anytime tí wọ́n bá rí pictures àbí fídíò Shade Okoya ní event ni wọ́n máa pọ́n Shade Okoya lé wọ́n máa sọ pé oh she's so pretty, this woman is so classy. Now tell me, between Regina Daniels and Shade Okoya nǹkan náà méjèèjì ṣé ìyàtọ̀ fi bẹ́ẹ̀ wà ń bẹ̀ ṣá? Because the last I checked, yes, Shade Okoya has been married to Pa Rasaq Okoya now for 26 years. But ìgbà tó fẹ́ wọn, she was barely 22. Now, kí má parọ́, nígbà tí Regina Daniels máa fẹ́ Pa Ned, nǹkan tí bàbá ẹ̀ sọ ni wípé kò tí ì pé 18. So it was like a few months before her 18th birthday. Ṣùgbọ́n ìgbà tí ìyá ẹ̀ máa ṣe interview, ìyá ẹ̀ sọ pé 19 years ni. Àti wọ́n àtẹ̀yìn, the point is that bàbá yẹn dàgbà ju Regina lọ for bóyá almost 40 years. Now, tẹ́ bá wo Shade Okoya náà presently 48 ni. Bàbá Rasaq Okoya yẹn, àwọn jẹ́ ó dà pé bóyá 84 àbí 85. Do you understand? Àwọn náà ju Shade Okoya lọ for more than 35 years. Tí mathematics mi bá àbí calculation mi tó bá correct. So kí ni ẹ̀fà nínú èje? Àwọn méjèèjì ni wọ́n fẹ́ àgbàlagbà. Àwọn méjèèjì ló jẹ́ pé polygamous home ni wọ́n bọ́ sí torí pé nígbà tí Shade Okoya máa fẹ́ Chief Rasaq náà àwọn náà níyàwó ńlé. Nígbà Regina Daniels náà ẹni tó fẹ́ náà ṣùgbọ́n níyàwó ńlé. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló dẹ̀ wà láàrin wọn but nítorí wípé láyé ìgbà tí Shade Okoya fẹ́ Chief Rasaq Okoya kò sí social media so kò jẹ́ kí ẹnu fi bẹ́ẹ̀ kún tó bẹ́nu ṣe ń kun Regina Daniels yìí. Ṣé mọ̀ pé tó bá jẹ́ ayé social media yìí ni Shade Okoya fẹ́ Chief Rasaq Okoya ó ṣeé ṣe kí ìgbéyàwó wọn kó ti forí ṣánpọ́n. Yes, fún ẹ̀yin tẹ́ bá dàgbà díẹ̀ ẹ máa understand nǹkan tí mò ń sọ yìí. Láyé ìgbà yẹn àwọn tabloids la ní ṣe mọ àwọn encomium, city people, global excellence. Wọ́n sọ ń gbà yẹn pé ọmọ kékeré ni girl yìí o yẹn Shade Okoya o, she was a model, ó dẹ̀ fẹ́ Chief Rasaq Okoya. Àwọn kan sọ wípé runs ló ṣe débẹ̀ kíníkan wọ́n sọ oríṣiríṣi nǹkan nípa ẹ̀ náà. But after tó fẹ́ bàbá yẹn tán ẹ jẹ́ ẹ̀ sọ tó tọ́ fún yín gbogbo news tí wọ́n máa ń gbé jáde nípa Shade Okoya ń gbà yẹn wọ́n máa fi ń celebrate ẹ̀ ní wípé ó lọ sí party ó wọ diamond báyìí ó wọ gold báyìí àwọn aṣọ tó wọ̀ oye báyìí ló cost. Nǹkan tá máa ń gbọ́ nípa Shade Okoya nìyẹn. Ká tó wí ká tó fọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa fún ní oríṣiríṣi chieftaincy title. Now gbogbo àwọn tabloid tí mo mention lẹ́ǹkan yẹn global excellence, city people nǹkan yẹn nígbà yẹn àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ àwọn journalist gidi ni wọ́n. Àwọn tí wọ́n lọ sí school tí wọ́n read journalism àbí English tí wọ́n bá tiẹ̀ rí ìdẹ̀gan at least wọ́n mọ̀ pa nǹkan tó ń pè ní journalism to an extent. Okay, of course ẹlòmíì lè jẹ́ photojournalist tó wọ́n mọ̀ pa ethics profession yẹn. Most of them wọ́n wà registered tó tó máa kọ nǹkan pa ẹ̀ o mọ ibi tó lè wá wọn lọ. But you see ayé social media yìí níbo ló fẹ́ wá wọn sí? Àwọn faceless people. Ìmí nínú àwọn tí wọ́n ti ń kọ̀kọ́kúkọ nípa èèyàn gan nígbà míì abroad ni wọ́n wà. Tó bá tiẹ̀ mọ ibi tí wọ́n wà gan ní overseas ó máa wo cost of pé kó lọ gbé wọn látọ̀hún yẹn pé ó ti lè pọ̀ jù pé and waste of money ni wọ́n dẹ̀ ti borúkọ ẹ̀ jẹ́ jìnnà. And you know the moment wọ́n bá ti gbé kíní sórí social media ó ti wà ń bẹ̀ forever. Á bẹ̀rẹ̀ sí ní máa trend even tó bá jáde láti debunk ẹ̀ gan for record purposes ni. Àwọn tí wọ́n máa believe ẹ̀ wọ́n sì máa pọ̀ ju àwọn tí wọ́n believe ẹ̀ lọ.
So, and social media, there's no ethics. Anybody ló lè set the camera. Now, apart from our tá tẹ̀ ń set the camera gan, àwọn tí wọ́n comment náà ńkọ́, ẹlòmíà kọ́ comment nǹkan tí ò ṣẹlẹ̀. Kò dẹ̀ sí bí wọ́n ṣe máa gbé many of these people. So, tí n bá sọ fún yín wípé ara pé kò sí social media ń gbà yẹn ló preserve relationship Shade Okoya yìí. Don't get it wrong. Kò ṣe wípé bóyá gbogbo àwọn yẹn náà wọ́n ní criticism bó tó yàtọ̀ sí irú ti Regina yìí. Nígbà yẹn kò sí social media o. So gbogbo àwọn ọmọ kéékèèké tó wá di wípé wọ́n tẹnu bọlẹ̀ kiri yìí, mélòó nínú wọn gan, gbogbo wọn ṣé ìmí gan wọn tí bí. Ìmí gan tó bá bí bóyá ọmọ ọwọ́ ló sì jẹ́. Ìmí gan tó ti dàgbà, ṣé ọ̀rọ̀ pé kó lọ ra tablet ló wà ní ọpọlọ ẹ̀ ni, wọn ò lè rà náà. So kò jẹ́ kí ẹnu máa kun Shade Okoya púpọ̀. Rather, people were celebrating her. Nígbà tí social media dẹ̀ máa dé, Shade Okoya àtàwọn ọmọ ẹ̀ wọ́n ti dàgbà. Àwọn ọmọ Shade Okoya ti dàgbà. So nǹkan tẹ́ máa rí around these days ni pé káwọn èèyàn máa celebrate ẹ̀. Unfortunately fún Regina Daniels, ní ìgbà tóun máa marry, social media ti ya yẹ̀yẹ́. Òun fúnra rẹ̀ gan, ó tún ti wá lọ jẹ́ actress. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bó ṣe wá jẹ́ pé actress ọmọ kékeré tó tún wá popular ni. Làwọn èèyàn wọ́n ṣan ẹnu sí lára anyhow. Although èmi ò ní fi bẹ́ẹ̀ blame wọn o, because to an extent I believe that òun gangan fúnra rẹ̀ ló cause ẹ̀ fúnra rẹ̀. Because you know what, one thing tí mo máa ń try láti sọ ni pé although ó máa fẹ́ sound classist, but the truth is that àwọn tí wọ́n jẹ́ olówó, tí wọ́n dẹ̀ ní ìfọ̀n, tí wọ́n ní èékánná, tí wọ́n ní proper iṣẹ́ tí wọ́n ń ṣe, kò yẹ ká máa rí wọn yẹlẹyẹlẹ lórí social media láì ṣe pé bóyá entertainer ni wọ́n, you understand, bóyá musician, bóyá kí la fẹ́ pè wọ́n náà, bóyá actors, you understand, bóyá influencer, bóyá bloggers, you understand. Tó o bá ti ń jẹ́ irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ló ń ṣe, àbí model, kò yẹ ká máa rí ẹ lórí social media anyhow. In fact, tó o bá wá tún jẹ́ nepo baby tó yẹ pé ẹ ti náwó láti ilẹ̀ bí àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, kí ló fẹ́ máa ṣe lórí social media tó máa post ara ẹ bẹ́ẹ̀ yẹn? Tó bá ti ẹ̀ ń post ara ẹ gan, nǹkan tó máa post ó máa fi show lifestyle ẹni, kò ń ṣe nǹkan tó máa bring controversy wá. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Èyí tẹ́ bá wà ní orí TikTok, ó ní lady kan tó wà ń bẹ̀ báyìí, January ni ó start TikTok account yẹn, bí mo ṣe ń sọ fún yín yìí, ó ti ní more than 5 million. Àwọn olówó yẹn ni. Kí ló máa ń show? Bí nǹkan tí Tẹ́mi Ọ̀tẹ́dọ́lá máa ń ṣe lòun náà máa ń ṣe. Bí kó post rẹ̀ bóyá ó lọ fún fashion show kan. Bí kó post perfume tó ṣẹ̀ṣẹ̀ rà. Bí kó post kó lọ fún vacation, kó wá post ẹ̀ fún wa. Nǹkan tó máa ń show wa nìyẹn, a máa ń rí lifestyle ẹ̀. A máa ń rí, you know, it's like having a glimpse into the life of the rich. But you see, Regina Daniels, even though ó ti fẹ́ Pa Ned woko, and to the best of my knowledge, mi rò pé bóyá mo rí nínú eré kankan of recent, correct me if I'm wrong. Ẹ jọ̀ọ́, kí ni òun ṣì ń live life actress tó máa ń live yẹn fún? Débi wípé most of àwọn tó fi ṣọ̀rẹ́ gan, bóyá àwọn tọ́jọ jẹ́ bí tọ́jọ wà ní acting kìíní yẹn ni. Òun ò ronú wípé ó yẹ kóun ti upgrade lifestyle òun in terms of àwọn tó máa bá ṣọ̀rẹ́. Ó ṣe jẹ́ wípé even at a young age, yes, young age ni, àwọn èèyàn máa sọ pé ẹ yẹ kó jayé kíníkan. Kí ló mú bọ́ sínú wàhálà tó wà presently, apart from the issue of domestic violence yẹn? So now, gbogbo àwọn tí Regina wáyé ń bá ṣeré, àwọn actress,
àwọn influencer òun náà bí influencer ni ṣùgbọ́n if you go to her page mi mọ àwọn tó influence fún because ò ní rí àwọn ò lè lọ sí page ẹ̀ kó rí bí page Priscilla yẹn tó pé àwọn yẹn ni influencer so she is essentially living the life of a rich woman mi mọ bóyá ó lè ní 1 or 2 businesses tó ń ṣe o you understand but ó yìí live life bí wípé ó ṣì wà very active in Nollywood industry and àwọn nǹkan tó dẹ̀ ń kó bá nìyẹn I'm not joking àwọn nǹkan tó ń kó bá nìyẹn then ẹ máa wá àwọn association àwọn èèyàn tó ń bá rìn yẹn tó ń sọ wípé ìkànnà àwọn ọ̀rẹ́ wọn nìyẹn ń jẹ́ han àwọn kan sọ pé Annie Idibia náà kò ń ṣe Annie o han lọ nìyẹn ń jẹ́ wọ́n nìyẹn ló máa ń supply ẹ̀ ní oríṣiríṣi àwọn nǹkan yẹn àti ìkànnà àwọn brothers ẹ̀ mímu bóyá àbúrò ẹ̀ ní àbẹ́gbọ́n ẹ̀ àwọn tí wọ́n ń supply ẹ̀ nìyẹn wọ́n ní girl yìí kò tẹ̀ ń ṣe wọ́n ní tó bá lọ sí page ẹ̀ nígbà mi wàá rí ní club ńgbà mi ó ní kan tí mo rí báyìí tó yẹ pé òun àti Pa Ned náà lọ́jọ́ wà tó ń mu bóyá bíi ṣíṣà ló ń mu nínú club ẹ jọ láti ìgbà tí ẹ̀yin ti gbọ́ pé Shade Okoya àti Chief Rasaq Okoya wọ́n fẹ́ra ìjọ́ wo lẹ́yìn gbọ́ pé wọ́n lọ sí club tó bá lọ sí club yẹn bóyá àwọn high society club ṣe mọ̀ bí àwọn Ìkòyí club nǹkan kan yẹn lọ́ máa lọ kò ń ṣe àwọn club hip hop tó máa ti máa lọ máa jó Davido jó Burna Boy kò ń ṣe irú àwọn club yẹn lọ́ máa ń lọ àwọn club àwọn èèyàn ńláńlá tó jẹ́ pé anyhow person kò lè wọbẹ̀ you have to be a member irú club yẹn lè gbọ́ pé bóyá wọ́n lọ àbí kẹ́ gbọ́ pé wọ́n lọ sí àwọn òde ńláńláńláńláńlá so the fact that ọmọbìnrin yìí ó fẹ́ àgbàlagbà ṣùgbọ́n òun fúnra ẹ̀ kò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dàgbàlagbà ibi tí problem ẹ̀ gangan tó ti bẹ̀rẹ̀ nìyẹn yes ìwọ tó bá ti fárúgbó ó jẹ́ kí brain yẹn náà kó máa ṣiṣẹ́ close to brain arúgbó yẹn ni àbẹ́ ẹ̀gbọ́n mi yé yes àwọn tó máa ń fárúgbó àwọn tí wọ́n wà very matured ni àwọn ọmọ tó jẹ́ pé ìrònú wọn ti ju ìrònú age mate tí wọ́n lọ àwọn ni wọ́n lè successfully fẹ́ arúgbó ìmí nínú àwọn ọmọ yẹn kẹ̀ àwọn arúgbó yẹn ló máa groom wọn wá ní groom wọn sí nǹkan burúkú o nǹkan gidi ni tẹ́ bá wo Shade Okoya ó ní PhD yẹn honorary ni but after tó fẹ́ Chief Okoya ó lọ ṣe masters ẹ̀ òun fúnra ẹ̀ business tí Chief Okoya ń ṣe right now ẹ máa gbọ́ wípé òun ni CEO she took ownership of that business and introduced a lot of new things into business yẹn nǹkan tó ń pè wípé èèyàn ń take ownership nìyẹn I know it must have taken her years because there was a time tí rumor kan jáde ńgbà yẹn wọ́n ní pé ìkan nínú àwọn àbúrò Chief Rasaq Okoya pé àwọn ló máa lọ gbogbo àwọn jewelries tó máa ń lò fáwọn party nǹkan kan ẹni yẹn ló máa lọ ń rà á overseas so but nígbà tí Chief Rasaq Okoya tó wá fẹ́ Shade wọ́n máa sọ fún Shade pé kó máa tẹ̀lé woman yẹn lọ before you know it Shade take over business yẹn it was not a business initially it was like duty you understand responsibility so ẹni yẹn náà bóyá tó bá fún lówó mọ̀kán lọ́ra overseas ní ṣùgbọ́n máa rí nǹkan mi wọ́n ní Shade wá take over but she did not do it forcefully wọ́n ní ṣe ni Shade máa ṣe pẹ̀lú rẹ̀ máa ṣe ẹ mọ̀ pé taurus ni nà ipe máa ṣe pẹ̀lú ìrẹ̀lẹ̀ and you know she's well spoken right and soft spoken okay ló fi gbà á kúrò lọ́wọ́ woman yẹn tó wá di pé òun ló wá ń lọ òun náà wá dẹni tó ń ta àwọn nǹkan yẹn at some point jewelry business yẹn ló ń ṣe but right now mi rò pé bóyá ó ń ṣe jewelry business yẹn mọ́ you understand so díẹ̀ gradually ó endear rẹ̀ sí àwọn family and friends débi wípé these days nobody sees her as a young woman tó lọ fárúgbó mọ́ rather a lot of young girls wọ́n wá ń rí wọ́n admire ẹ̀ kò ń ṣe ọjọ́ kan ló fi débẹ̀ but it took time àmọ́ in all honesty there was no social media so the pressure on her was not this much so what am I saying in essence Regina Daniels ó need láti ṣiṣẹ́ she needs to work on herself but mo fẹ́ gbàgbọ́ wípé ó jẹ́ kó ní 1 or 2 people around tí wọ́n máa sọ
òótọ́ ọ̀rọ̀ fún, that's not my place. However, àwa tá a wà lórí social media náà, ẹ jẹ́ ká judge less. However, àwa tá a wà lórí social media náà, ẹ jẹ́ ká judge less. Yes, nǹkan tí Regina Daniels ṣe pé ó lọ fẹ́yàn tó jù lọ fún bíi 40 years, àwa lè má lè ṣe, a lè wò pé torí owó lọ fẹ́ kíníkan, well, ìwọ lè má lè ṣe o. Èmi ò mọ bóyá ká ní opportunity yẹn jáde sí mi when I was really young, maybe bóyá mo máa agree láti ṣe. So mi lè sọ wípé mi ò lè ṣe, you know, a lot of things ní age ti teach me wípé many of the things that I thought I wouldn't do when I was younger, right now as an older person, I cannot give a straight no to some of those things anymore, because life has taught me a lot of lessons. So, but let's judge less. Let's understand that ọmọbìnrin yìí náà, flesh and blood ló ní. Ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins ẹ̀. Some of the things we're saying to her ó ń affect ẹ̀ náà. Ìgbà míì òun náà máa jókòó sí ẹ̀gbẹ́ kan, a máa wo rẹ̀. In fact, mi ò ní wà surprise tó bá jẹ́ pọ́mọ yẹn ò tíì máa mu oògùn olóró yẹn kó tó fọ́kọ yẹn. Ó possible wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí yẹn náà, ó lè jẹ́ kó run into depression, kó wá máa fi àwọn oògùn olóró yẹn fi máa numb ara ẹ̀. Àbí ẹ̀yin ò rò bẹ́ẹ̀? On the other hand, it is also possible wípé decision ẹ̀ láti fẹ́ bàbá arúgbó gan, ó ń regret ẹ̀. But one thing tí mo fẹ́ kẹ́yin èèyàn mọ̀, òun ni wípé ẹni tó fẹ́ ọmọdé gan, ẹlòmíì ọmọdé ló fẹ́. Ìgbéyàwó ẹ̀ kò pé 5 years débi tó máa pé 26 years bíi tàwọn Shade Okoya yẹn. Tẹ́ni yẹn ti fílẹ̀, àbí tẹ́ni yẹn ti ń ṣoríṣiríṣi tó ti ń foríṣiríṣi kiri. So nígbà míì, àyànmọ́ ògbóògùn, orí màlẹ́lẹ́jọ́. Let's judge less. Let's understand that àwọn èèyàn yìí, èèyàn ẹlẹ́ran ara ni wọ́n. Anyway, mi ò fẹ́ pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí because I can go on and on and on. And and for many of you, tẹ́ bá mọ̀ mi, ẹ mọ̀ pé mo wà into astrology. I can say a number of things to you. Tẹ́ máa fi understand wípé ẹlòmíì ò kàn kí ń dédé fárúgbó. Ẹlòmíì ò kàn kí ń dédé fárúgbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n máa ń fẹ́ arúgbó yẹn, tí kò bá nídìí ẹnìkan òun jẹ́ kúmólú, òun lórúkọ wọn. In fact, you can see it in their birth charts wípé arúgbó lẹni yìí máa fẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń fólówó, gbogbo according to astrology, gbogbo nǹkan tá bá máa dì láyé yìí àti kọ́ ọwọ́ orí ni. Ẹni tó fẹ́ ọkọ àtẹni tó rọ́kọ fẹ́, àtẹni tó ń fọ́kọ tó ń kúrò nílé ọkọ kan sí kan, àtẹni tó bímọ, àtẹni tó rọ́mọ bí, àtẹni tó jẹ́ wípé kó tó rọ́mọ bí ogun ni. Gbogbo ẹ̀ láti kọ mọ́ wa látòde ọ̀run. According to astrology, maybe one of these days, màá share some of my thoughts about that. But for now, I have quite a number of entertainment stories tí mo fẹ́ touch. So for the next few days, àwọn nǹkan yẹn ni mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má gbàgbé wípé orúkọ tèmi ò tí ì yí padà, òun náà ni Fọlá Crown. Ẹ subscribe sórí channel mi, kẹ́dẹ̀ share thoughts yín. Màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.